àṣeṣe túnṣe Adéjọkẹ́ àṣeṣe túnṣe bí a ti ṣe yí tán a ó ṣe mí sí àṣeṣe túnṣe àṣeṣe túnṣe àṣeṣe túnṣe bí a ti ṣe yí tán a ó ṣe mí sí àṣeṣe túnṣe. Àmọ́ olónìí mo rí bá fọlọ́wọ́ bá ọba tó ní dédé lọ́wọ́. Prophetess Adejoke aya Adeniyi Ọlánrewájú nílùú Canada. Adejoke mi mo bẹ̀rẹ̀ ìbà lọ́wọ́ arúgbó ọjọ́ lọ́wọ́ Aláàfin àjọbọ̀ ọba tó pè lájò tó ń jẹ́ nílé àwọ̀ lórí àparí irun lórí àwọn dàda ẹ̀mínú ẹ̀yìn wòlíì agbára àjíǹrere. Prophetess mi arẹwà lóbìnrin tó mọ́ lẹ́sẹ̀ bí alárí èyí fún jòwé yín mẹ́nugún. Happy birthday in advance agbára Ọlọ́run ọba ọjọ́ bíi abẹ́ láyé. Ọkọ rẹ ló pè mí lórí aago láti orílẹ̀-èdè Canada. Ó ní alámọ̀wọ́ màlárí ọ̀dẹ ọmọ ológun dúdú tí fẹ́nu kọrin. Wá bá ń kó lólùfẹ́ mi, wá bá ń káyà mi, wá bá ń kíyàwó mi. Adùnbárimọ̀ mo ṣe adùnbárimọ̀ mọ̀yà. Fọ́jọ́ bí ẹ tó ń bọ̀ lọ́nà on the 12th of February gbókù múra pábẹ́ láyé. Prophetess ọmọ wọn l'Ado Ekiti gbogbo àdó tèmi mọ̀ pátá ló ní lárígbó gbogbo wọn pátá ilé yan pàtàkì. Ọmọ wọn l'Ado ọ̀rá amúkara sadẹ́wùjẹ ìkàrà ṣe méjì tèmi ló kọ́kọ́ sínú àgbàdá nílé bàbá rẹ̀. Adómọ̀ yúlíọ̀ ní kọ́bí oṣù ló márùn-ún ọmọ wa ọmọ ẹkùn tí fi torí ọmọ ẹkùn tí fi tìrùtìrù. Àtẹ́ǹtì ọ̀pẹ̀kùn lóde bàbá rẹ̀ àtẹ́ǹtì ọ̀tẹ̀kùn àtẹ́ǹtì ọ̀rẹ́kùn àtẹ́ǹtì ọ̀jẹ̀kùn. Òkèrè ni wọ́n ti máa nà jẹ̀kùn nílé bàbá rẹ̀ kò sẹ́ni tí ó mọ̀. Pójú ẹkùn tẹ̀rí hùn ọba nílẹ̀rù jojú ewúrẹ́ lọ. Iyán ni wọ́n ń jẹ nílé bàbá rẹ̀ bí yóò jù kólóbó sínú abọ́. Ẹ fún wọn kí wọ́n sì jẹ nílé bàbá rẹ̀ ìrànyàn ọjọ́ka iyán ni wọ́n jẹ. Prophetess ọdún yìí abẹ láyé o on the 12th abẹ lálàáfíà ara a nífẹ̀ẹ́ ọ̀sọ̀rùn yìí kó tó dijọ́ ń. Ọkọ rere tọmọ rírì aya ló pé kí n wá kí ẹ happy birthday in advance. February 12 pé àdùn pé gbọ́ngbà kan sí pàbẹ nílera pípé. Ọkọ tọmọ rírì aya rẹ̀ bàbá mi Adeniyi Ọlánrewájú ó bẹ nílùú Canada tó ń jayé orí rẹ̀ lágbára Ọlọ́run ọba akéré oko délé. Bàbá mi Adeniyi Ọlánrewájú olówó orí Adéjọkẹ́ mo jíṣẹ́ tó rán mi ṣàyà rẹ̀ ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ tó ń bá bí ẹlẹ́rìí pé ta ló kí ẹ kú ọdún. Prophetess Adejoke yóò máa yé wọn àmọ́ ó lè mí jẹ́ ìwọ ni mi olódù ọba ọmọ atẹ́nigbọ̀ rẹ̀ èmi nìkan lọmọ ológun dúdú tí fẹ́nu kọrin.